Wéré, mo mú ọwọ́ kúrò lára ìtàkùn tí ó lọ́mọ igi mìíràn yìí, mo sì yára dì mọ́ igi tèmi. Lẹ́yìn èyí ni igi tèmi tún wá lọ forí balẹ̀ lẹ́ẹ̀kejì. Bí orí rẹ̀ sì ti balẹ̀ báyìí, mo bẹ́ sílẹ̀ kí n tó tún dìde. Nígbà tí mo dé ilẹ̀, ó rẹ̀ mí púpọ̀ nítorí mo ti pẹ́ púpọ̀ lórí òkè, ebi sì ti pa mí, inú mi ti di pẹlẹbẹ. Mo bá rọra jókòó sí apá kan, mo ń sinmi. Kò pẹ́ púpọ̀ tí mò ń sinmi yìí ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró bọ̀ lẹ́yìn mi. Nígbà tí mo sì wo ibẹ̀, mo rí onírúurú àwọn ẹranko. Wọ́n ti ìpàdé bọ̀, wọ́n kọjú sí apá ọ̀dọ̀ mi. Ẹ̀rù bà mí gidigidi. N kò sì tó ẹni tí ń yìnbọn sí èyíkéyìí nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹranko alágbára níbẹ̀ nínú wọn. Mo yára gbé ìbọn mi, mo bẹ̀rẹ̀ sí sálọ. Èyí tí ó wá yà mí lẹ́nu ni èyí pé ibikíbi tí mo bá yà sí ni àwọn ẹranko wọ̀nyí ń fà sí, àfi bí ẹni pé èmi ni wọ́n ń wá kiri ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń lọ ní tiwọn ni, ṣe ló jọ bẹ́ẹ̀ lójú mi. Ibi tí mo ti ń sá kiri yìí ni mo ti rí abẹ́ ìtàkùn ńlá kan tí ó kún fún ewé, tí ó sì ní oríṣiríṣi ìpàǹtí, tí ó dàbí àwùsá, tí ó sì rí rẹ̀gẹ̀jì rẹ̀gẹ̀jì. Mo kí orí bọ inú ìpàǹtí yìí. Nígbà tí mo máa jáde, orí mi kún fún onírúurú ewé gbígbẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrun igi. Nígbà tí mo jáde tán, mo sinmi díẹ̀. Ibi tí mo ti ń sinmi yìí ni mo ti gbé ojú sókè, tí mo rí àwọn ẹyẹ ńlá gbogbo tí wọ́n ń fò káàkiri. Mo sì pa ọ̀kan nínú wọn. Mo dá iná, mo sun ọ̀kan náà, mo sì jẹ ẹ́ tán pátápátá. Lẹ́yìn èyí, mo lọ sí ibi omi kékeré kan báyìí tí ó ń ṣàn láti orí àpáta kan wá sí ìsàlẹ̀. Mo sì fi ewé títóbi bu omi mu. Nígbà tí mo sinmi díẹ̀ lẹ́yìn èyí, mo wá dìde. Mo ń wá ọ̀nà tí n ó bá padà lọ sí ibùgbé mi lọ́dọ̀ ọba Igbo Olodumare, ṣùgbọ́n n kò rí ọ̀nà rárá. Mo rìn síwá, mo rìn sẹ́yìn. Kò tilẹ̀ sí ibi tí ó jọ bí ẹni pé mo mọ̀. Bí eré ilẹ̀ ń ṣú lọ síbẹ̀, n kò rí òye ọ̀nà rárá. Báyìí ni mo ṣe tí ilẹ̀ ṣú mi sí inú igbó náà lọ́jọ́ yìí. Kí n má bá ọ̀rọ̀ lọ bí ilẹ̀ bí ẹni, mo fẹ́ kí gbogbo ènìyàn lórí ilẹ̀ ayé mọ̀ pé bẹ́ẹ̀ ni mo ṣe tí mo ṣìnà sínú igbó náà fún odindi ọdún 3. Ní àkókò tí mo ṣìnà yìí, n kò lè fi ẹnu mi sọ fún àwọn ènìyàn. Ó sì ṣòro fún ọwọ́ mi láti kọ́ fún àwọn aráyé gbogbo àwọn nǹkan àjèjì àti nǹkan ìjìnlẹ̀ tí mo rí, tí mo gbọ́, tí mo bá lò, tí ó sì ṣe alábàápàdé mi. Lóòótọ́, bí ó tilẹ̀ jẹ́ pé ẹni tí ó ní ọ̀rọ̀ púpọ̀ nínú tí kò rí ènìyàn láti sọ̀rọ̀ náà fún dàbí ẹni tí ebi ń pa, tí ó rí oúnjẹ tí kò gbọdọ̀ jẹ. Síbẹ̀, kì í ṣe ohun gbogbo tí àgbàlagbà bá ń rí ni àgbàlagbà lè sọ. N ó sọ ìbá díẹ̀ ṣókí nínú ohun tí ojú mi rí nínú ọdún 3 yìí kí ó tó di wípé mo rí òye ọ̀ràn mi. Fún odindi ọdún kan gbáko, èso igi ni mo fi ṣe pàtàkì oúnjẹ. Mo yìnbọn títí ẹ̀tù fi tán ní àpò mi, ṣùgbọ́n àwọn ẹran tí mo rí pa ní àkókò tí ẹ̀tù wà ṣe mí lóore gan ni. Nígbà tí ẹ̀tù tán, mo bẹ̀rẹ̀ sí okùn dídẹ sí ojú ọ̀nà àwọn ẹranko. Mo sì ń fi àdá mi pa ẹja káàkiri inú omi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo ń yí inú igbó kiri. Mo sì ń wá èso igi tí n ó jẹ. Inú ihò kan báyìí ni mo fi ṣe ilé. Nígbà tí ó sì pẹ́ díẹ̀ tí mo ti ń gbé inú ihò náà, mo tún un ṣe dáadáa. Mo sì ṣe onírúurú yàrá sí i. Mo ṣe ibùsùn lọ́tọ̀. Mo wá ewé wẹ́ẹ́rẹ́, mo kó jọ. Mo sì kó ọ̀pọ̀lọpọ̀ ewé títóbi. Mo fi bo ogúnlọ́gọ̀ ewé wọ̀nnì. Mo fi eléyìí ṣe ìrọ̀rí sí ibùsùn mi. Mo wá òkúta ńlá kan, mo fi ṣe ilẹ̀kùn. Mo sì lu ihò kékeré sí òkè ihò náà. Mo fi àwọn wọ̀nnì ṣe fèrèsé nítorí bí ó tilẹ̀ jẹ́ pé òkúta ní gbogbo ẹ̀gbẹ́ ihò mi yìí, síbẹ̀ apá kan orí rẹ̀ ni ó jẹ́ òkúta, apá kan tí ó sì jẹ́ erùpẹ̀ ni mo ṣe àwọn fèrèsé mi sí. Àwọn ẹranko ńlá gbogbo ni ó ti ń gbé inú ihò yìí
kí n tó dé, ṣùgbọ́n nígbà tí mo ti dé ibẹ̀ ni wọ́n ti sá jáde fún mi. Ibi tí mo ti ń yígbó kiri, mo rí ọ̀pọ̀lọpọ̀ ìgbín, ìkarahun wọn ni mo sì fi ń pọn omi tí mo tò wọ́n jọ lẹ́sẹẹsẹ sí inú ihò mi. Báyìí ni mò ń ṣe tí mò ń lo ìbá àǹfààní díẹ̀ tí mo ní tí mo sì ń bá ìgbésí ayé mi lọ. Nígbà tí ó di oṣù kẹjọ tí mo ti dé inú igbó yìí, ẹ̀fúùfù ńlá kan fẹ́ lọ́jọ́ kan báyìí. Ẹ̀fúùfù náà pọ̀ púpọ̀, ojú àwọsánmọ̀ sì kún fún ọ̀pọ̀lọpọ̀ pàǹtí. Ibi tí mo ti ń wo òkè ni mo dédé rí háhá àgbàdo kan tí ẹ̀fúùfù ń gbé kiri. Mo sì ń ṣe àkíyèsí ibi tí háhá náà yóò balẹ̀ sí. Nígbà tí ó máa balẹ̀, ó balẹ̀ sí ojú odò kékeré kan tí ó ń ṣàn. Odò náà sì ń gbé lọ. Mo yára tẹ̀lé e, mo sì ń lé háhá náà lọ títí ó fi dé ibi ìtàkùn kan tí ó wà lójú omi tí ó dúró. Níbẹ̀ náà ni mo sì bá a tí mo mú un. Ohun tí ó jẹ́ kí n tẹ̀lé ni pé mo fẹ́ wò dáadáa bóyá ibi tí ẹ̀fúùfù ti fẹ́ wá kò jìnnà. Nípa bẹ́ẹ̀, mo sì lè ní àmì láti fi hàn mí pé síbẹ̀síbẹ̀ mo lè yọ nínú ìhámọ́ mi. Nígbà tí mo wo háhá náà, n kò rí àmì kan ṣoṣo láti fi hàn mí pé ibi tí ó ti wá súnmọ́ mi rárá, nítorí gbogbo àkíyèsí tí mo ṣe ni ó fi hàn mí pé ọ̀nà ibi tí háhá àgbàdo náà ti wá jìnnà, nítorí ibi tí mo mọ̀ tí àgbàdo bẹ́ẹ̀ wà pàápàá jìnnà sí Igbo Olodumare gidigidi. Ṣùgbọ́n ohun ayọ̀ tí mo rí ni pé nígbà tí mo wo inú háhá náà dáadáa, mo rí ẹyọ àgbàdo gbígbẹ kan. Nígbà tí mo ronú títí ohun tí mo lè ṣe nípa ẹyọ àgbàdo yìí tí n kò rí, mo ní jọ̀wọ́ Ọlọ́run, má ṣàì kọ́ mi lọ́gbọ́n tí n ó gbà pẹ̀lú àgbàdo yìí o. Lẹ́yìn èyí, mo mú háhá mi náà lọ sí inú ihò mi, mo sì sùn mọ́jú ọjọ́ náà. Nígbà tí ilẹ̀ mọ́, ṣe ni ó dàbí ẹni pé bí èmi ti sùn lọ nì, ọkàn mi kò sùn. Ó ń ronú lórí àgbàdo yìí, nítorí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ènìyàn bá ń ronú rẹ̀ máa ń dédé dẹ olúwa rẹ̀ lọ́rùn àti ṣe. Bí olúwa rẹ̀ bá sun díẹ̀ tí ọkàn sinmi. Bí mo ti jí ni ọkàn mi ti sọ fún mi pé kí n lọ ṣe oko kékeré kan, kí n gbin ẹyọ àgbàdo kan náà sí i. Bẹ́ẹ̀ ni mo múra tí mo ṣán oko tí mo gbin àgbàdo mi kan yìí sí i. Nígbà tí ó ṣe, àgbàdo yìí hù bérebére, ó dàgbà, ó sì yọ ọmọ. Ó yọ ọmọ méjì ńláńlá. Nígbà tí wọ́n gbó, n kò jẹ wọ́n o. Mo tọ́jú àwọn àgbàdo ńlá méjì náà títí wọ́n fi gbẹ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà lára àgbàdo náà. Nígbà tí ó tún di àkókò òjò, mo gbin gbogbo ẹyọ àgbàdo tí mo ní sí oko títóbi kan báyìí tí mo ṣe. Nígbà tí àwọn àgbàdo mi sì wá gbó, mo bẹ̀rẹ̀ sí í jẹun. Ṣùgbọ́n ẹni tí ó bá rí mi lákòókò yìí kò lè mọ̀ mí rárá, nítorí aṣọ ara mi kún fún èérí. Lóòótọ́, mò ń gbìyànjú, mò ń fọ̀ nínú omi, ṣùgbọ́n kò sí ọṣẹ. Mò ń wẹ̀, ṣùgbọ́n ewé nìkan kan mì. Èyí tí ó burú jùlọ lára mi pátápátá ni irun orí mi tí ó kún àti irùngbọ̀n mi tí ó kún tó bẹ́ẹ̀ tí òun àti irun orí mi pàdé ara, tí wọ́n bò mí lójú tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ṣe ni ojú mi ń dán yinrinyinrin nínú lọ́hùn, tí ó sì dàbí ẹni pé irun kọ́ ilé fún ojú mi ni. Nígbà tí ó ṣe tí mo lọ sí ibi tí omi kan báyìí wà kí n bá wo ojú mi, nítorí odò ni mo fi ń ṣe dígí. Nígbà tí mo dé odò yìí tí mo wo ìsàlẹ̀ tí mo rí ara mi, ẹ̀rù bà mí púpọ̀ nítorí kò sí ìyàtọ̀ láàrin èmi àti ìnàkí rárá. Nígbà tí ó ṣe tí mo ronú, mo rí i pé kì í ṣe nítorí kí ènìyàn bá rí ni a ṣe ń tọ́jú ara ẹni, bí kò ṣe wípé kí alára pàápàá bá gbádùn ara rẹ̀. Ẹni tí ó ń tọ́jú ara rẹ̀ nítorí kí ènìyàn bá rí òun nìkan, ọ̀bùn ni eléyìí. Nítorí ìdí èyí, mo pinnu àti ṣe ìtọ́jú ara mi. Kò sí ọ̀bẹ lọ́wọ́ mi rárá àfi àdá. Mo sì bẹ̀rẹ̀ sí ní pọ́n àdá mi. Mo pọ́n fún odidi ọjọ́ kan, ẹnu rẹ̀ sì mú dáradára. Lẹ́yìn èyí, mo mú àdá, mo fi fa irùngbọ̀n mi. Ohun tí ó bá nǹkan mu ni a fi ń ṣe nǹkan. Àdá ṣòro láti fi fá irùngbọ̀n, ọ̀bẹ ni ó bá irùngbọ̀n mi. Ojú mi rí nǹkan kí n tó lè fi àdá gé díẹ̀ ní irùngbọ̀n mi. Ṣùgbọ́n irùngbọ̀n nìkan náà ni mo lè fi àdá fá mọ́. Bí mo fẹ́ bí mo kọ̀, mo ní láti fi irun orí mi sílẹ̀ ní kíkún kí n máa gbé eléyìí mi kiri. Ṣùgbọ́n bí a bá ti mú ti irun orí mi àti ti irùngbọ̀n mi kúrò,
nígbà tí mo ti gbé inú igbó náà pẹ́ ni inú mi kò ti bàjẹ́ mọ́, nítorí mo ti mọ ọgbọ́n àwọn àgbàlagbà wọn ni tó wípé bí ó ti wù kí ipò ọmọ ènìyàn yìí tó lórí ilẹ̀ ayé, ó yẹ kí olúwa rẹ̀ lo àǹfààní ipò náà tó bí ó ti yẹ. Aṣiwèrè ni ẹni tí ó wípé tí òun tán nínú ayé. Bí ẹ̀mí bá ń bẹ, ìrètí ń bẹ. Èrò tèmi lákòókò náà ni èyí wípé bí ó tilẹ̀ jẹ́ pé mo wà ní èmi nìkan ṣoṣo, síbẹ̀ ẹ̀mí mi ń bẹ. Ọgbọ́n orí mi yàtọ̀ sí ti ẹranko. Bẹ́ẹ̀ ni Olódùmarè tí ó dá ẹnu fún mi kò ní ṣàìmọ̀ ọ̀nà tí òun ó gbà tí òun ó fi jẹ́ kí n máa rí nǹkan fi sí i. Bẹ́ẹ̀ ni mo pinnu lọ́kàn mi pé bí ó bá ṣe ibẹ̀ ni n ó ti lo ìyókù ìgbésí ayé mi, n ó gbìyànjú láti lò ó tayọ̀tayọ̀. Ṣùgbọ́n bí ẹlẹ́dàá mi bá wí pé kì í ṣe ibẹ̀ ni ọjọ́ ń bọ̀ tí yóò yọ mí jáde. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ nígbà tí ó di ọdún kẹta gééré tí mo ti ṣìnà sínú igbó yìí báyìí. Ṣe ló di ọjọ́ kan tí mò ń rìn lọ sí inú igbó tí mo wá èso igi lọ. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìjàpá, ṣùgbọ́n n kò rí àwọn ìgbín jù bẹ́ẹ̀ lọ. Inú sì ń bí mi nítorí ìgbín tóbi ju ìjàpá nínú igbó Olódùmarè. Ṣùgbọ́n àwọn ìjàpá ibẹ̀ kéré ju irú ìjàpá tí a máa ń rí lọ. Kò pẹ́ púpọ̀ tí mò ń yí igbó kiri tí òjò ńlá bẹ̀rẹ̀ sí í rọ̀. Bẹ́ẹ̀ ni n kò tíì dé ibùdó, mo sì sápamọ́ sí inú ihò kékeré kan. Ṣùgbọ́n òjò yìí pọ̀ gidigidi, bẹ́ẹ̀ ni ẹ̀fúùfù ń fẹ́ kíkankíkan. Kò pẹ́ tí mo dé inú ihò yìí tí àgbàrá òjò fi lé mi jáde, tí mo sì tún sá sí ihò mìíràn. Nínú ihò kejì yìí, àgbàrá òjò tún lé mi jáde. Òjò náà pọ̀ tó bẹ́ẹ̀, ẹ̀fúùfù sì fẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, n kò tíì bá irú rẹ̀ pàdé láti ọjọ́ tí mo ti ṣìnà síbẹ̀. Nígbà tí ó pẹ́, òjò yìí dá. Mo sì múra, mo kọrí sí ibùdó mi. Nígbà tí mo máa dé ibẹ̀, igi ńlá kan báyìí ti wó sí ọ̀kánkán ihò mi. Igi náà sì ti yí òkúta kúrò lẹ́nu ihò mi. Nígbà tí mo wo inú ihò mi báyìí, ṣe ni àgbàrá òjò kún inú rẹ̀ bámúbámú. Gbangba báyìí ni mo sì ń wo àwọn ìkarahun ìgbín tí mo fi pọn omi àti ìgbẹ́yìn ìjàpá tí mò ń lò bí àwo oúnjẹ. Gbogbo wọn dàbí ọkọ̀ ojú omi. Èyí tí ó burú ju gbogbo ọ̀rọ̀ yìí lọ ni pé iná ti kú. Bẹ́ẹ̀ ni igi ìṣáná kan ni ó kù sí inú ilé ìṣáná kí n tó lọ. Òjò sì ti pa ìṣáná náà tó bẹ́ẹ̀ tí ibi rógódó tí à ń fi ṣáná ní orí rẹ̀ ti bó sọnù. Eléyìí wá fún mi ní ìbànújẹ́ tó bẹ́ẹ̀ tí mo fẹ́rẹ̀ sọ ìrètí nù pátápátá. Mo kígbe lóhùn rárá, mo sì wí pé tèmi di ọwọ́ rẹ o Ọlọ́run ọba. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí mo ronú títí tí n kò mọ nǹkan tí mo lè ṣe, mo gbé àpò mi, mo gbé ìbọn mi, mo fi orí lé inú igbó, mo ń lọ. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo já sí ọgbà igi eléso kan tí ó kún fún onírúurú èso dídùn, irú èyí tí n kò tíì rí jẹ láti ọjọ́ tí mo ti ṣìnà yìí. Mo rí ìbẹ́pẹ, ọsàn, ọ̀pẹ̀yìnbó, òró, ọ̀gẹ̀dẹ̀ pupa, òròǹbó àti onírúurú èso igi mìíràn tí ó ti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé wá sí ilẹ̀ náà. Mo wò yíká bóyá ẹnìkan ló ní àwọn igi eléso wọ̀nyí. N kò sì rí nǹkan kan láti fi hàn mí pé ó wà níkàáwọ́ ẹnikẹ́ni. Ìgbà tí ó sì jẹ́ pé nǹkan àbàmì ló kún inú igbó Olódùmarè, mo ṣe bí ọgbà náà wà níbẹ̀ láti máa fi tọ́jú àwọn tí ó bá ṣìnà sínú igbó náà ni. Mo bá bẹ̀rẹ̀ sí ní jẹun. Nígbà tí mo jẹun tí mo yó bámúbámú, mo jókòó, mo fi ẹ̀yìn tí igi kan báyìí, mo sùn lọ. Oorun yìí wọ̀ mí lára nítorí pé àárẹ̀ ti mú mi kí ó tó di pé mo sùn. Bí mo sì ti bẹ̀rẹ̀ sí ní lá àlá dídùn kan ni ẹnìkan dédé jí mi. Ìgbà tí mo sì la ojú tí mo wo olúwa rẹ̀, mo rí i, ó di ọmọkùnrin arẹwà kan tí ó wọ aṣọ funfun tí ó sì tún dé fìlà funfun tí ó sì wọ ṣòkòtò funfun pẹ̀lú. Mo kí òun náà sì kí mi. Lẹ́yìn tí ó ti kí mi tán, ó ṣe ìbéèrè lọ́wọ́ mi báyìí. Ó wí pé kí ló ń wá láàrin ọgbà wa? Èmi náà sì dáhùn, mo ní ọgbà ẹ̀yin mélòó? Òun náà sì dáhùn, ó ní ọgbà bàbá mi. Èmi náà tún béèrè, mo ní ta ni bàbá tí ó bí ọ? Òun náà tún dá mi lóhùn pẹ̀lú. Ó wí pé bàbá tí ó ju bàbá ẹlòmíràn ni bàbá tí ó bí mi. Eléyìí tún mú kí èmi náà sọ̀rọ̀. Mo ní bí bàbá tí ó bí ọ tilẹ̀ ju bàbá ẹlòmíràn, síbẹ̀ bàbá tí ó bí ọ kò ju bàbá tí ó bí mi. Nítorí náà jọ̀wọ́
jẹ́ kí n mọ bàbá tí ó tóbi náà tí ó jẹ́ bàbá tí ó bí ọ. Bàbá tí ó bí èmi yìí ni Akọ̀wédìran. Bàbá Akọ̀wédìran sì ni Ìdákẹ́rọ́rọ́ Òde. Ìdákẹ́rọ́rọ́ Òde tó bàbá fún Akọ̀wédìran. Akọ̀wédìran tó bàbá fún èmi olówó ayé. Nítorí náà kò sí bàbá tí ó jẹ́ bàbá tí ó tóbi tí ó ju bàbá tí ó bí mi. Nítorí náà èmi bẹ̀ ọ́ tọkàntọkàn, má ṣàì jẹ́ kí n mọ bàbá tí ó tóbi náà tí ó jẹ́ bàbá tí ó bí ọ. Nígbà tí mo sọ̀rọ̀ yìí tán, ọkùnrin náà wò mí ó pòṣì, kò sì fèsì ọ̀rọ̀ mi, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ ó yí ojú padà. Ó ń lọ bí ẹni pé ó ń lọ fi ẹjọ́ mi sùn ẹnìkan pàtàkì tí yóò wá jẹ mí níyà ohun tí mo ṣe. Ṣùgbọ́n mo ṣe àkíyèsí bí tí ọkùnrin náà bá lọ. Nígbà tí ó sì ṣe díẹ̀ tí mo wo agbègbè yíká, mo rí i pé òjò tún ṣú. Láìpẹ́ mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo. Àṣẹ ariwo ẹ̀fúùfù ni. Nígbà tí ẹ̀fúùfù náà fẹ́ dé ọ̀dọ̀ mi, ojú mi rí nǹkan, nítorí ẹ̀fúùfù eléyìí tún wá pọ̀ ju ti èyí tí ó lé mi kúrò ní ihò mi lọ. Nígbà tí ẹ̀fúùfù náà fẹ́ dé ọ̀dọ̀ mi, nǹkan náà kò ṣeé fi ẹnu sọ. Gbogbo igi ń fi orí lu ara wọn, ìtàkùn kọlu ìtàkùn, ewé gba ojú ọ̀run kankan, ìmọ̀pẹ́ wà ní hílàhílo, igi ń rọ́ kẹ̀kẹ́, ogunlọ́gọ̀ wọn sì ń wó lulẹ̀ lẹ́bàá ọ̀dọ̀ mi. Nínú èyí ni mo wà tí òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Òjò náà sì pa mí títí mo fi ń pa ẹyìn kèké. Mo sá wọ abẹ́ ìpàǹtí. Síbẹ̀ àlàáfíà kò sí fún mi. Mo sá pamọ́ sí igọ̀ igi. Síbẹ̀ òjò ń fẹ́ lù mí. Gbogbo aṣọ mi tutù, wọ́n sì lẹ̀ mọ́ mi lára. Àkókò yìí ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe iyèméjì bóyá mo tún lè ṣe nǹkan kan lórí ilẹ̀ ayé yìí mọ́. Ọkàn mi rẹ̀wẹ̀sì púpọ̀. Èrò burúkú gbogbo ló sì ń bọ́ sí inú mi. Ó sì dàbí ẹni pé kí n tìkára mi pa ara mi. Ibi tí mo ti ń ronú báyìí ni mo ti wo iwájú tí mo rí òkúta ńlá kọ̀bìtì kan. Mo múra, ó di bí òkúta yìí. Nígbà tí mo dé ibẹ̀, mo rí ọ̀nà kékeré kan tí ó bá inú ihò òkúta náà lọ. Mo tẹ̀lé ọ̀nà yìí kí n bá wáàyè bóyá mo lè rí ibi fi orí pamọ́ sí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé wéré tí mo ti rìn tó bí ẹsẹ̀ bàtà 6 ni mo bá ara mi nínú ilé ńlá kan tí ó tóbi gidigidi tí ó sì lẹ́wà púpọ̀. Láti ọjọ́ tí mo ti ń rìn káàkiri nínú ayé yìí, n kò bá irú ilé náà pàdé rí. Ó tilẹ̀ dára ju ààfin ọba Igbo Olodumare lọ. Ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé náà ni mo ti rí àwọn ẹyẹ kékeré tí wọ́n dàbí alápáǹdẹ̀dẹ̀ tí wọ́n tò lọ lẹ́sẹẹsẹ. Wọ́n pọ̀ púpọ̀, n kò sì rò pé wọ́n dín ní 1000 rárá. Bí ènìyàn bá kọ́ wò wọ́n, kò ní rò pé ohun ẹlẹ́mìí ni wọ́n, nítorí pé wọn kò kúrò ní ibì kan. Olúkúlùkù dúró sí ipò rẹ̀ ni. Àwọn ẹyẹ wọ̀nyí ń dán, wọ́n pupa bíi góòlù, àyà wọn funfun bíi fàdákà, bẹ́ẹ̀ ni ẹnu wọn dàbí eyín erin. Bí mo ti dúró tí mò ń wò wọ́n ni mo dédé rí tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kọrin lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n yin Ọlọ́run lógo. Orin náà dùn tó bẹ́ẹ̀ tí mo fi gbàgbé ibi tí mo wà. N kò rántí ìyà tí ó ti ń jẹ mí mọ́. Mo lẹ ẹnu sílẹ̀. Díẹ̀ ló sì kù kí itọ́ já sílẹ̀ lẹ́nu mi. Ibi tí mo ti ń gbọ́ orin dídùn yìí ni mo ti rí ilẹ̀kùn kan tí ó dédé ṣí ní ẹ̀gbẹ́ ògiri ní ẹ̀bá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni kò sí ilẹ̀kùn ní ibẹ̀ nígbà tí mo kọ́ dé. Nígbà tí mo sì wo ojú ọ̀nà ibẹ̀, mo rí kìnìún kan tí ó bani lẹ́rù púpọ̀. Ó ń bọ̀ lọ́dọ̀ mi. Nígbà tí mo sì yí padà, ǹjẹ́ kí n bá máa sá lọ? N kò rí ojú ibi tí mo bá wọ ilé náà mọ́. Mo sáré sí wá sáré sẹ́yìn. N kò mọ èyí tí mo lè ṣe. Mo bá fi ara pamọ́ sí orígun kan nínú ilé náà wípé kí kìnìún náà máa bọ̀ kí ó kúkú pa mí jẹ. Ara kìnìún náà jẹ́ idẹ, ó ń dán yinrin ó sì lẹ́wà púpọ̀. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi pé nígbà tí kìnìún náà ti kù bí ẹsẹ̀ 6 kí ó dé ọ̀dọ̀ mi ni ó ti dúró tí ó bẹ̀rẹ̀ sí í ké. Ohùn rẹ̀ sì dàbí ìgbà tí ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá àpáàrà bá sán pọ̀ lójú ọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo. Kò pẹ́ lẹ́yìn èyí ni mo rí obìnrin arẹwà kan. Ó ń bọ̀ níwájú mi. Mo sì ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn abàmì ẹ̀dá tẹ̀lé e lẹ́yìn. Wọ́n dára púpọ̀, ara wọn tutù níní,
ó ń dán bí ara ọmọ tuntun òòjọ́, bẹ́ẹ̀ ni aṣọ ara wọn ń tan ìmọ́lẹ̀ bí oòrùn ọ̀sán gangan. Nígbà tí obìnrin yìí súnmọ́ ọ̀dọ̀ mi tí ó dé ibi tí kìnìún idẹ ni wà, ó dáhùn ó sì wí pé, ìwọ kìnìún ẹlẹ́dàá, kìnìún idẹ, ìwọ tí a pàṣẹ fún láti máa ṣọ́ ẹnu ọ̀nà isà òkú, kúrò lójú ọ̀nà fún mi. Mo ti gba àṣẹ lọ́wọ́ Olódùmarè kí n tó kúrò ní òde ọ̀run. Mo ti dé odò dúdú tí í ṣe odò aró, mo ti ré kọjá odò pupa tí í ṣe odò ẹ̀jẹ̀, mo sì ti sọ fún àwọn ọ̀kẹ́ àìmọye òkú tí wọ́n ń retí ìdájọ́ Ọlọ́run ọba. Nígbà tí obìnrin náà wí báyìí tán, kìnìún náà bìlà sẹ́yìn. Obìnrin náà sì fa ìwé ńlá kan yọ, ó fi hàn kìnìún yìí. Àṣé ìwé àṣẹ tí ó ní èdìdì Ọlọ́run ni èyí nì. Ìgbà tí ó fi eléyìí hàn ẹranko náà, ilẹ̀ mì tìtì. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun o.